Je mo pe ilaje aladodo ohun ogbin ti o gbajumo ni ile Africa ohun ogbin yi wa nipa ona oorun ati iwo tutu ni orile ede Syria Tunisia Egypt ati ila orun Israeli a ma lo ila pelu obe eja tabi eran be si ni ila jije ni anfani ti o po fun ago ara wa ila ni agbara lati ran ounje dida lowo ti awon oloyinbo n pe ni digestion o tu man da bobo ilera omo owo ila tu man se ilera cardiovascular ti a mo si arun inu okan ati eje ila ma tun se iresile awon ora ni ago ara wa mo lero wipe e ti mo awon anfani ti ila ma nse ni ago ara wa o digba kan na